ní ọjọ́ Thursday ìyẹn ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ kẹrin oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí, ó ní àwọn àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti iṣẹ́ owó báṣubàṣu ìyẹn Economic Financial Crime Commission EFCC ni wọ́n máa ya wọ olú iléeṣẹ́ ọkùnrin tó lówó jù ní Nàìjíríà àti gbogbo ilẹ̀ adúláwọ̀ ní Alhaji Aliko Dangote tó wà ní agbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì ń kó àwọn ìwé táwọn olóyìnbó ń pè ní files àti àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó tí wọ́n ń kó ní ọ́fíìsì ọkùnrin náà. Bó tilẹ̀ jẹ́ pé ọ́fíìsì Dangote nìkan kan ni wọ́n kọlù ní ìlú Èkó, tí wọ́n tún ya wọ ọ́fíìsì ọkùnrin tó jẹ́ orogún Dangote nídìí òwò yẹn, ìyún ọ́fíìsì Alhaji Abdulsamad Rabiu tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí BUA. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá tó gbọ́ yìí pé àwọn àṣírí burúkú àṣírí ìkọ̀kọ̀ kan tó tú sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ lórí sáà gómìnà báńkì àpapọ̀ àná lórílẹ̀‐èdè yìí ọ̀gbẹ́ni Godwin Emefiele iná ló jẹ́ kí wọ́n máa gbógun ti Dangote àti BUA báyìí o. Tẹlifíṣàn Yorùbá tó gbọ́ pé àṣírí ńlá tú sí Tinubu lẹ́yìn tó gbàjọba wípé òbítíbitì àwọn owó òní Dangote àti BUA ni wọ́n rí gbà tó jẹ́ owó ilẹ̀ òkèrè ní ọ̀nà àìtọ́ lọ́dọ̀ Emefiele, tí wọ́n sì ní ààrẹ àná ìyẹn ajagunfẹ̀yìntì Muhammadu Buhari kò mọ̀ nípa bí Emefiele ṣe gbé òbítíbitì owó náà jáde fún BUA àti Dangote. Nígbà tí àwọn àṣírí ìtú èyí tí wọ́n ló pa ọrọ̀ ajé Nàìjíríà lára púpọ̀, inú máa bí Tinubu tó sì pàṣẹ fún àwọn EFCC wípé kí wọ́n wádìí Dangote àti BUA dáadáa. Èyí ni ló jẹ́ kí wọ́n kọlù iléeṣẹ́ Dangote ní ọjọ́ Thursday ìyẹn ọjọ́ kẹrin oṣù kìíní ọdún tá a wà yìí, tó sì jẹ́ wípé ariwo ńlá ó ti ń lọ láàrin àwọn alágbára orílẹ̀-èdè yìí wípé bí Tinubu ṣe ń gbéná wojú àwọn tó ìgbàgbọ́ wà fún àwọn lórí Nàìjíríà yìí, nǹkan ńlá ló ṣe àti pé nǹkan tó ní ìgboyà ni ó ṣe. Ṣùgbọ́n táwọn míì tó ń fojú wò wípé kí Tinubu kó rọra máa ṣe é nítorí àwọn tá à ń sọ yìí àwọn ìgbàgbọ́ wà pé wọ́n ní Nàìjíríà, àti bí ó bá fẹ́ ṣe sáà kejì ó ṣeé ṣe kírú àwọn Dangote kí wọ́n gbógun tì lábẹ́lẹ̀ kí wọ́n sì má lè ṣàtìlẹ́yìn fún un.